I do? Kí ni náà tí wọ́n ṣe? This man, Ọkùnrin yìí by the beautiful gate, tó ń bẹ ní ẹnu bodè dáradára ni. became a testimony. Ó wá di ẹ̀rí. As soon as he was able to walk, Ní kété tó lè bẹ̀rẹ̀ sí ní rìn, he could have gone home, ó lè gbalé lọ tààràtààrà. but instead, Ìyálà bẹ́ẹ̀, he went into the church. ó wọnú tẹ́ḿpìlì Go lọ and show them. láti lọ fi hàn wọ́n. Look at what God has done. Ẹ̀wọ̀n tọ́lọ́run ti ṣe rèé. The reason God has not given many of us major miracles Erédìí tí Ọlọ́run ò fi iṣẹ́ ìyanu àkànṣe fún ọ̀pọ̀ wa. is because those He had given us, we have not Ó ní testified. pé èyí ni tó ti fi fún wa, a ò tiẹ̀ fìgbà kan jẹ́rìí rẹ̀. Many of us are too big to testify. Ọ̀pọ̀ wa láti tóbi jẹni tí ń jẹ́rìí lọ. Let the small boys tell us about what God has done for Ẹgbẹ́ them. àwọn ọ̀dọ́ kọ́ máa sọ fún ohun tí Ọlọ́run gbéṣe fún wọn. The little ones, Àwọn ọmọ kéékèèké. those who are not important. Àwọn tí wọ́n ń ṣe pàtàkì ènìyàn. Testimony is not for the big men. Àwọn ẹ̀rí kì í ṣe fún àwọn ọlọ́lá tàbí àwọn èèyàn jàǹkànjàǹkàn. What a pity. Ó mà ṣe ni láàánú. God looks for testifiers. Ọlọ́run ń wá àwọn tí yóò jẹ́rìí. You must be ready to testify, Òun láti gbúra sílẹ̀ gbáradì láti jẹ́rìí. ready to witness. Láti lọ jèrè ọkàn. In Mark chapter 1, Nínú Máàkù orí kìíní. verse 40 to 45. Ẹsẹ̀ ogójì sí karùndínláàádọ́ta. Oh Lord. The Lord said there is a minister of God here tonight. Olúwa sọ pé ìránṣẹ́ Ọlọ́run kan ń bẹ níbí ní alẹ́ yìí. He said your anointing is leaking. Ó ní ìfàmì òróró yàn rẹ ti bẹ̀rẹ̀ sí ní jò. Ask me to tell you What is up, wherever you are, Níbikíbi tó o bá wà o. you must repent tonight. Òun láti ronú pìwàdà ní alẹ́ yìí. Oh, thank you, Father. Ẹ ṣé bàbá. The Lord said there's someone else here Ó ní tonight. Olúwa ní ẹlòmíràn tó wà bí ní alẹ́ yìí. He asked me to tell you, Ó ní sọ fún ọ. don't worry, I am not angry with you. Má yọra rẹ lẹ́nu, wọn ò bínú sí ọ. Why do? Kí ni òun náà tí wọ́n ṣe? So that I get a miracle Tó bẹ́ẹ̀ kí n lè gba iṣẹ́ ìyanu. that will amaze my town. Èyí tí yóò ṣe abúlé mi ní kàyéfì. So that everybody in the town Tó bẹ́ẹ̀ gbogbo èèyàn tó bẹ ní abúlé mi. who will hear about Tí it wọ́n gbọ́ nípa rẹ̀. will be amazed. Kàyéfì yóò ṣe wọ́n. In the example of Mark chapter 5, Nínú àpẹẹrẹ ti Máàkù orí karùn-ún. verse 1 to 15. Ẹsẹ̀ kìíní títí dé ìkẹẹ̀dógún. Mark 5, Ìwé Máàkù orí karùn-ún. verse 1 to Ẹsẹ̀ kìíní 15. títí dé ìkẹẹ̀dógún. The Bible tells us the story of the madman of Bẹ́ẹ̀ Gadara. sọ fún wa ní ti ọkùnrin asínwín ara Gádàrá ni. He got delivered, Ó gba ìdáǹdè. and the whole town was amazed. Ha! Kàyéfì sì ṣe gbogbo ìlú rẹ̀. So what did he do Kí ni òun náà tó ṣe? that caused him to get that miracle that amazed the Èyí whole tó town? mú gba iṣẹ́ ìyanu tó ṣe gbogbo ìlú ní kàyéfì. Number one, Èyí àkọ́kọ́. he worshipped Jesus. Ó jọ́sìn, ó wólẹ̀ fún Jésù. He worshipped Jesus. Ó jọ́sìn fún Jésù. If you want a miracle that will amaze your whole town, Tó o bá fẹ́ iṣẹ́ ìyanu tí yóò ṣe gbogbo ìlú rẹ ní kàyéfì. you must be addicted to worship. Òun láti jẹ́ olùjọ́sìn tó ti di bárakú fún tí ìjọsìn di bárakú fún. Number two, Èkejì. you must be willing to be free. Òun láti fẹ́ láti di òmìnira. There are some people that God wants to free, A rí àwọn kan tí Ọlọ́run fẹ́ tú sílẹ̀ tó fẹ́ sọ dòmìnira. and they don't want to be free. Síbẹ̀ wọn ò fẹ́ dòmìnira. Oh, you say, no, that's not possible, but I know it is true. Ẹ máa wí lọ́kàn yín pé eléyìí ò yẹ kó rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé òtítọ́ lo tí mò ń wí fún I yín. have met people who are sick who said they don't want to be healed. Mo ti bá àwọn ènìyàn pàdé tí wọ́n ṣàìsàn. Síbẹ̀ a fẹ́ gbàdúrà fún wọn ní ẹ má gbàdúrà àwọn ò fẹ́ kára àwọn yá. I have known of somebody, Mo ti mọ tí ẹnìkan. a very important person, Ẹni tó jẹ́ pàtàkì gbajúmọ̀ láwùjọ. who came to me and said, I need prayers. Tó tọ bàbá tó sọ pé òun nílò àdúrà. I said, what Mo for? ní fún kíni. He said he was going for an operation, Ó lóun fẹ́ lọ ṣiṣẹ́ abẹ. and he wanted me to pray that the operation will be successful. Ó sì ní gbàdúrà pé iṣẹ́ abẹ náà yóò yọrí sí rere. I said, why don't we pray that there be no need for an operation? Mo ní èé ṣe náà fi gbàdúrà pé ká má ṣiṣẹ́ abẹ rárá kí àwọn Ọlọ́run fúnra rẹ̀ kó ṣe iṣẹ́ yìí. He said,
You're a young boy, you don't understand. olóye ò ṣe yín irú ìtọ́jú báyìí àfi ń kówó jọ ni. You pray ẹ̀gbọ́n ṣàgbàdúrà that God will guide the hands of the doctors. pé ọlọ́run yóò tọwọ́ àwọn dókítà láti la ibi tó tọ́ láti là kó sì gbé ohun tó ń yọ lẹ́nu kúrò ńbẹ̀. I said, don't worry, the money is there. wọ́n ní ẹ má yọra yín lẹ́nu owó ń bẹ níbẹ̀. I could almost say, thank God for those who don't have the money to spend for mo doctors. fẹ́ lè yanu mi sọ fún pé adúpẹ́ lọ ọlọ́run fún àwọn lówó láti fún àwọn dókítà o. In the mighty name of Jesus ní orúkọ Christ, ńlá jésù kristi every one of you gbogbo yín pátá who need an ló operation, nílò iṣẹ́ abẹ. may the Almighty God do it himself. ọlọ́run olódùmarè tìkára rẹ̀ ni yóò ṣe é. àmín. Some people don't want to be free from poverty. àwọn kan ò fẹ́ dòmìnira kúrò nínú òṣì àti ìṣẹ́. I've heard somebody say, mo ti gbọ́ tí ẹnìkan wípé just ask God to provide so that I get money to pay for transportation. wọ́n ṣá gbàdúrà fọlọ́run pé kó fún mi ló ti lè máa fi wọkọ̀ kiri bá ti ń lọ ibì kan. Why don't we pray that God will provide you with your own car? èyí ṣe tá a fi gbàdúrà fọlọ́run ó pèsè ọkọ̀ fún ọ. He said there are all kinds of ó problems. ní ẹ̀ onírúurú wàhálà ló so mọ́kàn ní níjàre. All those who have àwọn cars, tó lọ́kọ̀ they have to buy petrol. ara epo wakọ̀. They have to take care of wọ́n láti mechanics. lọ tọ́jú atúkọ̀ṣe. And then there are robbers. bẹ́ẹ̀ làwọn adigunjalè ń bẹ lóko náà tó fẹ́ gbọ́kọ̀ náà lọ́wọ́ wọn. If there is a spirit of poverty tàbá rí ẹ̀mí òṣì ẹ̀mí tálákà kan. that is trying to hold you èyí down, tó fẹ́ dì ọ́ mọ́lẹ̀. I rebuke it right mo bá now. wí in lórúkọ Jesus' name. olúwa nísinsìnyí ní orúkọ jésù àmín. You must be willing to be free. òun láti fẹ́ láti di òmìnira. And then number 3, ìkẹta you must be willing to serve God. òun láti ṣetán múra láti sin ọlọ́run. Because when that madman was set free torí nígbà tí ọkùnrin asínwìnì tó di òmìnira tá a tú sílẹ̀. and he came to Jesus Christ ó tọ̀ jésù wá. and said, I will follow you everywhere, olómi ó máa tẹ̀lé ọ lọ síbi gbogbo. Jesus said unto him, jésù wí fún pé go and witness to your own people. lọ jẹ́rìí fún àwọn ènìyàn rẹ. Become an evangelist for wọ́n me. di ají ìrere fún mi. That's in Mark chapter 5, ilé ìbẹ̀ nínú ìwé máàkù orí karùn-ún. verse 18 to 20. ẹsẹ̀ kejìdínlógún sí ẹsẹ̀ ogún rẹ. What do I do kí lè náà tí wọ́n ṣe. so that I get a miracle tó bẹ́ẹ̀ kí n lè gba iṣẹ́ ìyanu. that will amaze my nation? èyí tí yóò ṣe orílẹ̀-èdè mi ní kàyéfì. A miracle that the whole nation will hear about iṣẹ́ ìyanu tí gbogbo orílẹ̀-èdè yóò gbọ́ nípa rẹ̀. and they'll be amazed. tí kàyéfì yóò sì ṣe wọ́n. In the example in 1 Kings chapter 18, nínú àpẹẹrẹ ọba kìíní orí kejìdínlógún. verse 36 to 39. ẹsẹ̀ kẹrìndínlógójì sí ìkọkàndínlógójì. 1 Kings 18, 36 to ọba kìíní 39. orí kejìdínlógún ẹsẹ̀ kẹrìndínlógójì sí ìkọkàndínlógójì. In the case of Elijah on Mount Carmel, ó jẹ́ ti èlíjà lórí òkè kámẹ́lì. who prayed and fire fell from heaven, ó gbàdúrà iná sì sọ̀kalẹ̀ láti ọ̀run. and the whole nation fell on this face gbogbo orílẹ̀-èdè sì dojú wọn bolẹ̀. and said, your wọ́n God ní is the ọlọ́run Lord. rẹ òun ni olúwa. Now what was it that Elijah kí did? ni o náà tí èlíjà ṣe. They got him an amazing miracle that amazed the whole èyí nation. tó fún ní iṣẹ́ ìyanu àwòyanu má lè pàdé iṣẹ́ ìyanu àpéwáwò. What must I do? kí ni o náà tí mo gbọ́dọ̀ ṣe Do I get a miracle láti rí iṣẹ́ ìyanu gbà. that will amaze my nation? èyí tí yóò ṣe orílẹ̀-èdè mi ní kàyéfì. Number 1, èyí àkọ́kọ́. you must repair the altar of your heart. òun láti tún pẹpẹ ọkàn rẹ ṣe. You must repair that altar called your heart. ọkàn rẹ pẹpẹ tí ó bẹ lọ́kàn rẹ nì èyí tí à ń pè ní ọkàn rẹ òun láti tún un ṣe. Proverbs 15 verse 8. ìwé òwe orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹjọ. Proverbs 15 verse 8 ìwé òwe orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹjọ. says the sacrifice of the wicked is an abomination to God. ó ní ìrúbọ ẹni búburú ó jẹ́ ìríra sí ọlọ́run. If your heart is not pure, bí ọkàn rẹ ò bá mọ́. if there is bitterness against your fellow man in your heart, a rí ìkorò kan nínú ọkàn rẹ tó korò sí ẹlòmíràn nínú if ọkàn there rẹ. is unforgiveness in your heart, bó o bá rí ẹ̀mí àìlè dáríjì nínú ọkàn rẹ. if your heart is full of evil bí thoughts, ọkàn rẹ bá kún fún èrò ibi èrò búburú. if your heart is full of immoral tí thoughts, ọkàn rẹ bá kún fún àwọn èròkérò. repair that altar tonight. tún pẹpẹ ọkàn yìí ṣe ní alẹ́ yìí. Number 2, ìkejì.
If you want the fire of God to fall bó o bá fẹ́ kí iná ọlọ́run kó bọ́ sílẹ̀ when you pray, nígbà o bá gbàdúrà so that a whole nation will become amazed, tó bẹ́ẹ̀ kí kàyéfì lè ṣe gbogbo orílẹ̀-èdè. make sure that the altar of God is never empty. rí i dájú pé pẹpẹ ọlọ́run kò fìgbà kan ṣòfò. I've told you before, a ti sọ fún yín tẹ́lẹ̀ in all the 7 cases in the Bible, ní gbogbo ìgbà méje nínú bíbélì when fire fell from heaven, nígbà tí iná bọ́ sílẹ̀ láti ọ̀run it did not fall on an empty altar. kò bọ́ sórí pẹpẹ òfo kan. There's always something on the altar of God ohun kan máa fìgbà gbogbo bẹ níbi pẹpẹ ọlọ́run for the fire of God to come down fún and iná consume. ọlọ́run láti bọ́ sọ̀kalẹ̀ láti sì jorun. And of course, the best thing you can place on the altar of God ohun tó dára jù ní tòótọ́ tó lè fi síbi pẹpẹ ọlọ́run is yourself ó ní ìwọ tìká lára rẹ as a living gẹ́gẹ́ bí sacrifice. ẹbọ ààyè. Number 3, ìkẹta if you want a miracle that will amaze your tó nation, bá fẹ́ iṣẹ́ ìyanu tí yóò ṣe orílẹ̀-èdè rẹ ní kàyéfì. you must learn to eulogize God continually. láti mọ bí a ti ń kí oríkì ọlọ́run ní ìgbà dé ìgbà kó máa gbóṣùbà fún. In 1 Kings chapter ní 18, àwọn ọba kìíní orí kejìdínlógún verse 36. ẹsẹ̀ kẹrìndínlógójì. Oh, thank you, Father. ẹ ṣé bàbá. Lord said there's someone here tonight. olúwa ní ẹnìkan wà mí ní alẹ́ yìí. He said that which is causing your body to overheat is already ní done. èyí tó mú kí ara rẹ gbóná àgbóná ó dì òun ti ṣe ìkápá rẹ̀ ó ti lọ. The Lord said there's someone here tonight. olúwa ní ẹnìkan bẹ níbí ní alẹ́ yìí. He said that which has not allowed you to enjoy your life will soon be over. amen. In 1 Kings chapter 18, verse 36, ní àwọn ọba kìíní orí kejìdínlógún ẹsẹ̀ kẹrìndínlógójì. listen to what Elijah said. tẹ́tí sí ohun tí èlíjà wí. God of Abraham, ọlọ́run abrahamu God of Isaac, ọlọ́run isaki God of Jacob. ọlọ́run jacobu. He was eulogizing God. níṣẹ́ ló kí oríkì ọlọ́run. Learn to do the same. ìwọ náà kọ́ bí a ti ń ṣe bákan náà. Most of the time, torí àkókò ní ọ̀pọ̀ ìgbà we just keep on asking God for things. a máa hàn béèrè ṣáá lọ́wọ́ ọlọ́run láìmọ́ bá a ti ń kì í láìmọ́ bá a ti ń dúpẹ́. mú wá ṣáá lápẹ́ ẹyẹlé wá ń ké. Don't think that we are just doing it for doing sake. má rò pé torí pé wọ́n ní àṣẹ làṣà àṣẹ ń ṣe ṣá. When you hear us saying to him, nígbà tó bá gbọ́ wa tá à ń wí fún ọlọ́run pé you are greater than the ẹ̀yin ló greatest, ga ju ẹni tí ó ga jù lọ. we know what we mean by àpò that. ohun tí à ń sọ nípa eléyìí. When we say you are higher than the a sọ highest, pé ìwọ ló tóbi ju ẹni tí ó tóbi jù lọ. we are telling him, à ń sọ fún president may come, president may ààrẹ go, ń wá bẹ́ẹ̀ ní ààrẹ ń lọ. you remain the same. bẹ́ẹ̀ ìwọ wà bákan náà ní When we ọlọ́run say wá. you are richer than the àbá ní ìwọ richest, lọ́rọ̀ ju ẹni tó lọ́rọ̀ lọ. we are saying to him, à ń wí fún ọlọ́run. our prosperity does not depend on any man. ọ̀rọ̀ wa kò dá lé orí ènìyàn kéènìyàn kan. When we say you are stronger than the tàbá strongest, ní ìwọ ní agbára ju ẹni tí ó lágbára jù lọ. we are saying let all the forces of earth gather against à ń us. sọ pé jẹ́ kí gbogbo ipá àti agbára ibi ayé ìkọ́kọ́ra jọ As long as you are with ní us, ìwọ̀n ìgbà tó bá ń bẹ lẹ́yìn wa bí we will akọ́ni lẹ́rù. be more than bẹ́ẹ̀ conquerors. ìyàwó ju aṣẹ́gun lọ. When we say you are wiser than the àwọn tó bẹ̀ wọ́n wisest, gbọ́n ju ọlọ́gbọ́n lọ. we are saying to him, à ń sọ fún pé there's nothing the enemy can kò sí try. ohun tí ọ̀tá lè gbìyànjú náà lè dánwò. We will be a step ahead of the bẹ́ẹ̀ enemy all wọ́n the máa bára time. ṣáájú wọn ṣáá ní gbogbo ìgbà. When you begin to eulogize the dípò Almighty God, bọ́bẹ̀rẹ̀ ní kí ọlọ́run olódùmarè lóríkì rẹ̀. even ordinary people àwọn ènìyàn lásán listening to you, tí wọ́n ń tẹ́tí sí ọ. their head begins to orí swell wọn náà bẹ̀rẹ̀ sí í wú. because you are praising the oníkó Almighty ìyẹn God. ọlọ́run olódùmarè. How much more mélòó mélòó. when you are eulogizing the King of Kings himself? tó o bá wá ń ṣe oríkì fún ọba àwọn ọba fúnra rẹ̀. But where we are really going ibi àwa ń lọ pàtó. is what do I do òun ni pé kí ni òun náà tí wọ́n ò ṣe. so that I get a miracle tó bẹ́ẹ̀ kí n lè rí iṣẹ́ ìyanu gbà. that will amaze the whole world? èyí tí yóò ṣe gbogbo àgbáńlá ayé ní hà tí yóò ṣe wọ́n ní kàyéfì. Do you know it is still possible for you tó mọ̀ kó sì ṣeé ṣe fún ọ síbẹ̀. that before long pé láìpẹ́ the whole world will hear about you? gbogbo àgbáyé ni yóò gbọ́ nípa rẹ̀ àmì. I thought you would say èrò tó amen. ṣàmì eléyìí.
How many of you will join hands with me tonight mélòó nínú yín ni yóò sọwọ́ pọ̀ pẹ̀lú mi ní alẹ́ yìí to praise God láti yin ọlọ́run in one accord? ní ìmọ̀ ṣọ̀kan. How many of you will just say, let's just praise Him? mélòó nínú yín ni yóò sọ pé ẹ jẹ́ jùmọ̀ yín. And we have had so many things in the past. gbọ́ ọ̀pọ̀ nǹkan ní We ìgbà have kan asked. àti béèrè àwọn nǹkan ní ìgbà kan náà. Why don't we just praise Him for a change? díẹ̀ fi yìn fún kájí ẹ̀ sọ pé àbá How many of you will join me in àwọn praising Him mélòó lẹ́yìn tonight? darapọ̀ mọ́ mi láti Wave your hand and shout hallelujah.